ajá bá pàjá agbó àbópẹlẹ́dẹ̀ agbó sẹ́ẹ̀ ní jẹ́ sọ̀rọ̀ ajá ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tako ọ̀pọ̀lọpọ̀ àfáà tako gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́jọ́ ọmọ ilẹ̀ Yorùbá àfáà wo ló sọ wípé ẹ lè ṣe ajá rí tẹ́lẹ̀ síbí àwọn mùsùlùmí sámájá ni àfáà wo ló sọ fún yín pé ẹ fi lè ṣe ajá rí tẹ́lẹ̀ tó ẹ̀ là á fi wá pé ajá ní sísìn kìí ṣe wọ̀ àwọn náà tó wá gbàgbé kéṣe wọ̀ nísìn nítorí tí wọ́n fà níyànjiyàn ni pé nítorí wọ́n fà níyànjiyàn pé wọ́n ní wọ́n jẹ́ àbí wọ́n ní wọ́n mú jẹ́ mi sí lọ́bẹ̀ ẹ̀ tó wà wulẹ̀ ṣe ajá tó nífẹ̀ẹ́ ajá tẹ́lẹ̀ náà o lè mọ jẹ àwọn èèyàn májá lọ́rẹ̀ tán ń jẹ́ companion tán ṣe ajá àwọn èèyàn fẹ́ sin ajá torí pé ajá fún rẹ̀ ẹran tó mọ́ ni ẹ bá mi ka Quran chapter 2 verse 173. ohun tí Allah ṣe ní èèwọ̀ fún yín ni òkú ńbete ẹ̀jẹ̀ ẹran ẹlẹ́dẹ̀ àti ohun tí wọ́n pe orúkọ mìíràn lé lórí yàtọ̀ sí orúkọ Allah ṣùgbọ́n ẹni tí ìnira ibi bá mú lè jẹ ẹran èèwọ̀ tí kì í ṣe kò ní bàjẹ́ fún yín kò ní bàjẹ́ fún yín ṣé ẹ gbọ́ wọ́n ní ohun tí Allah ṣe lérò fún yín ni pé ẹ̀jẹ̀ ẹran ẹlẹ́dẹ̀ ẹran tí mo pe bísímìláìsì bọ́lá àwọn tí wọ́n á ṣe lérò fún yín yìí o níbi tí ìrere bí bá ti mú bí irú Nàìjíríà yìí tí ìrere bí bá ti mú bí irú ilẹ̀ Yorùbá yìí èèyàn lè jẹ́ àbí tó sọ fún fàṣẹ kọ́kọ́ nìyẹn ni ẹni tí ìrere bí bá mú ó tún lè jẹ gbogbo àwọn ẹran tó yẹn lè wọ̀ yìí tí ìrere bí bá mú ẹ bá mi ka Quran chapter 5 verse 3. a ṣe ní èèwọ̀ fún yín. bẹ́ẹ̀ni a ṣe ní èèwọ̀ fún yín. ẹran òkú ńbete àti ẹ̀jẹ̀ ẹran ẹlẹ́dẹ̀. ẹni dààmú. àti èyí tí wọ́n pa pẹ̀lú orúkọ tí kìí ṣe Allah. tí o sì bísímìláì náà ni. àti ẹran tí wọ́n fún lọ́rùn pa. ẹni dààmú. àti ẹran tí wọ́n lù pa àti ẹran tí ó ré lulẹ̀. tí ó kú àti ẹran tí wọ́n kàn pa. bẹ́ẹ̀ni ẹran tó kàn pa. àti èyí tí ẹranko abìjàwàrà jẹ kú. tó jẹ kú. bẹ́ẹ̀ni. àfi èyí tí ẹ bá rí dú síwájú kí ó tó kú àti èyí tí wọ́n pa sídìí òrìṣà. ṣé ẹ gbọ́ wọ́n ní àwọn ẹranko tí ẹ lè jẹ àfi èyí tí ẹ bá rí dú nínú ẹran yẹn kó tó kú wọ́n tún alẹ́ ẹranko tó bá pa sídìí òrìṣà tó bá pa di Ògún tó pa di Ṣàngó ẹ lè jẹ sẹ́bùn nìyẹn ẹ bá mi kó ẹbí àfi yẹn ẹ bá mi padà sí ìgbà kan pé nínú àwọn ẹran á tún lè jẹ ẹranko tí tẹ́ẹ̀nà pa tẹ́sí bí sinmi ṣàlẹ̀ jẹ́ ẹran tó bá tó pa sí di òòṣà Kùránì ló sọ̀rọ̀ yìí ó láàlẹ́ jẹ́ ẹran tó bá pa sí di Ògún tó fi bọ ẹranko tó fi bọ́ sẹ̀ Ògún tó fi bọ́ sẹ̀ Ògún Kùránì látún lè jẹ́ àfi ẹran tó àtún lè jẹ́ ló sọ yẹn o. èyí tí ẹ bá rí dú síwájú kí ó tó kú àti èyí tí wọ́n pa sí di òrìṣà. àwọn àdìsí tó tún bá kẹ̀ wà ẹ mẹ́yìn lọ síbi àdìsí tó dé àkànfà àdìsí ìjà àwọn lórí àdìsí tó fi mọ́ta àwọn lórí Nàìjíríà ẹ máa ka Quran 6 verse 145 tí a yìí débẹ̀ tó bá mi kà á torí ọ̀rọ̀ tó sọ yẹn bí mi nínú àwọn tó ṣe ẹbí minú tá a jẹ́ Quran 6 verse 145 bàbá mi kà á mọ̀jẹ̀ gbàgbé ẹ̀gbọ́n yìí cargo max kéèyàn fẹ́ gbé láti Nàìjíríà dé ìlú èbùrú báyẹn gbé kéèyàn fẹ́ gbé láti Nàìjíríà gbogbo tó fi ń gbé 1 kg owó 2000 naira ẹ bá ẹ ṣe àṣì kílẹ̀ Quran 6 verse 145 cargo max ẹ fi àṣì Quran 2 verse 145 Quran 6 verse 145 sọ pé. èmi kò rí nínú ohun tí wọ́n fi ránṣẹ́ sí mi tí wọ́n ṣe ní èèwọ̀ fún ẹni tí ó ń jẹ àfi ohun tí ó bá jẹ́ ẹran òkú ńbete tàbí ẹ̀jẹ̀ tí ó tú jáde lára ẹran. tó jáde lára ẹran àwọn ìwọ ni wọ́n. yálà nípasẹ̀ dúdú gígún tàbí títa lọ́fà tàbí ẹran ẹlẹ́dẹ̀ nítorí pé dájúdájú ẹ̀gbin ni bẹ́ẹ̀ ni tàbí ẹran ìyapa tí wọ́n pa pẹ̀lú pípe orúkọ mìíràn lé lórí yàtọ̀ sí orúkọ Allah. tẹ́pọ̀kọ̀ mi yàtọ̀ sí orúkọ Allah ẹ ṣe sùúrù kẹlẹ́ ovasi yẹn síwájú òun náà tún padà sọ pé tí ìnira nítorí náà ẹni tí ìnira ebi bá mú yàtọ̀ sí ẹni tí ó ń wá èèwọ̀ kiri àti olùtayọ ẹnu àlà. ó ti jábọ̀ ṣàgbọ́ wọ́n ti ń bá sí yẹn Quran 6 verse 145 wọ́n ti yẹn tí ìnira ebi bá mú ó tún lè jẹ àwọn ẹran yìí ẹni tí ìnira ebi bá tún mú bí ilẹ̀ Yorùbá yìí ṣẹ́ ní Nàìjíríà tẹ́bi ti dé yìí tẹ́pẹ́ olówó díẹ̀ olóṣùpọ̀ ni ó tún lè di àwọn ẹran yìí ìyá ọlọ́run ṣáná kan léwọ̀ fún yàn ẹ bá ń ka Quran 16 verse 115. ohun tí Allah ṣe ní èèwọ̀ fún yín ni ẹran òkú ńbete ẹ̀jẹ̀ ẹran ẹlẹ́dẹ̀ àti èyí tí wọ́n pa pẹ̀lú orúkọ tó yàtọ̀ sí Allah ṣùgbọ́n ẹni tí ìnira ibi bá mú. ẹni tí èyí bá tún mú bí irú Nàìjíríà yìí tí kì í ṣe ẹni tí ó wá. ṣe é ti gbọ́ Quran 16 verse 115 ló sọ pé ìtàsí fún ẹni ké ẹni ẹlẹ́dẹ̀ ẹni ẹ̀jẹ̀ ẹran wọ́n wá náà tí ìrẹ́bí bá tún múṣẹ́ tẹ́bí ń pa bí rúùlù táwa yìí ó tún lè jẹ́ kí wá láwọn kílẹ̀ mùsùlùmí dára ní láàmú fún. wọ́n ẹsẹ̀ ó tún afẹ́ká nọ́ọ̀sì ní bó fásitì kà ní tẹ́lẹ̀ kẹsẹ́ bí ẹ̀yẹ́gẹ́ la lọ ní ẹ̀ka nọ́ọ̀sì ní pé
ṣé nígbà tí Allah wá sọ gbogbo àyà yìí kalẹ̀ Allah ò tí ì dá ajá ńgbà náà ni tí Allah ò tí ì ṣẹ̀dá ajá nígbà tí Allah sọ gbogbo àyà yìí kalẹ̀ làlá fún ọdún gbogbo fáàsì mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà í nìkan náà wọ́n ti sọ̀rọ̀ ẹni ìwọ̀ nínú Kùránì tó ti fáàsì ẹ̀sùn padà kan kúrú pé ẹni tẹ́bí bá ń pa tàbí fi ṣèwòsàn ó lè jẹ́ ṣé nígbà yẹn sálà ò tí ì dá ajá kò tí ì kírètì ajá ní oṣù dákọ̀ ajá mọ́ àbí mo fáàsì ẹ̀ ta kàyí sẹ́ńsẹ́ ẹ̀rọ ajá ń bẹ̀ fáàsì kẹ́kẹ́ ló sọ̀rọ̀ ajá Kùránì bá fa Suratul Maida òní kan ló sọ̀rọ̀ ajá. bí ọ lè rè pé kí ni wọ́n ṣe ní ẹ̀tọ́ fún wọn. bẹ́ẹ̀ ni wọ́n bí Mohammed lórí pé kí ni ẹ̀rọ wo aṣọ lẹ́tọ̀ fún yín ẹ̀tọ́ ni ó ẹ̀yà. sọ pé wọ́n ṣe àwọn nǹkan dáadáa ní ẹ̀tọ́ fún yín àti ẹran tí ẹ pa nípasẹ̀ èyí tí ẹ kọ́ ní ẹ̀kọ́ ìdọdẹ nínú àwọn ẹranko àti ẹyẹ tí ń dọdẹ. bẹ́ẹ̀ ni ẹ kọ́ àwọn ajá lẹ́kọ̀ọ́ ìdọdẹ. fásitì kan tó sọ̀rọ̀ Kùránì ẹ̀kọ́ báṣì kan tó sọ̀rọ̀ ajá ní Kùránì yẹn ẹ kọ́ àwọn ajá lẹ́kọ̀ọ́ ìdọdẹ. kí ẹ kọ́ wọn nínú ohun tí Allah fi mọ̀ yín. ẹ fi mọ nínú mọ̀ tọ́lọ̀ fi ẹ̀yin náà ẹ fi mọ̀ wọn. nítorí náà ẹ jẹ́ nínú. Ọlọ́run fẹ́ kẹ́ mú ọkọ̀ pàní àbẹ́ yẹn ló fẹ́ kẹ́ mú ọlọ́rẹ̀ ẹ fi mọ̀ tọ́lọ̀ fi mọ̀ yẹn fi mọ̀ wọn. sẹ́kẹ́ ìbámu lọ́rẹ̀ ṣe lè kọ́ fi mọ̀ mọ́ ni. nítorí náà ẹ jẹ́ nínú ohun tí wọ́n bá pa fún yín. ẹ dúró ń bẹ̀ yẹn ẹ jẹ́ nínú tó bá pa fún yín tí ajá bá pàjá agbó àbó pẹlẹ́dẹ̀ ẹgbó sẹ̀ ní jẹ́ ajá alé wọ́n ní ẹ fi tọ́ dẹ́ ó wá lọ pàjá agbó sẹ̀ ní jẹ́ àbó pẹlẹ́dẹ̀ ẹgbó sẹ̀ ní jẹ́